I think he likes his scripture. I just want to give you a brief description of the historical perspective of Tobatele's family. I will start from my great-great-grandfather, named Erinfowojura. Erinfowojura was the Ogboni of Ijebu-Jesha. His estimated period when he was born around 1780 up to between 1780 to 1790. That was the period I will give him that he was born, period of birth. Then he was his father of Tobatele. Tobatele was my grandfather. His original name was Adibiobi. Adibiobi, Oloma Erinfowojura. Ìgbà tó fẹ́ di Ògbóni Ìjẹ̀bú-Jẹ̀ṣà náà sọ di náà ń pè ní Tobatele. Bó ti yí sí Yorùbá ní sí o náà sọ di Tobatele. Ìbò fẹ́ di Ògbóni Ìjẹ̀bú-Jẹ̀ṣà torí ó wà lórí ẹṣin. Òun àtàwọn ọmọ ẹ̀ mẹ́fà. Ọwọ́ àgbẹ̀ ó rò pé ọwọ́ aṣọ kúmọ́kù ni. Ó béèrè ó láwọn wo ló wà lórí ẹṣin yẹn ni wọ́n ní ọmọ Erinfowojura ni ló bá dà ó níye ti Tobatele so ló wá dé ẹni wọn fi àjọba gan rí láàrin all the contestants òun ló mú ìgbà tán làwọn bó ti bẹ̀rẹ̀ sí jẹ́ Tobatele rè ni the original name tí Ìjẹ̀ṣà pè ní Tobatele àwa ló sọ ní adìyà Tobatele na òun ló bí bó pùtì éèjì bàbá sí between 1830 to 1840 náà bí but òun gan kú ní 1910 ló kú. Bàbá mi Ọ̀ṣọ́bù Tobatele ló sọ fún mi ó ní bàbá ń kú ní 1910. Then bàbá Ògbóni Tobatele ló bí bàbá tèmi my father Emmanuel Ọ̀ṣọ́bù Kọ́lá Ọmọ́tọ́ṣọ́ Tobatele. Wọ́n bí bàbá mi ní ọdún 1900 ní Ìjẹ̀bú-Jẹ̀ṣà. Oníṣòwò pàtàkì ni ó lọ sóko Òṣòmàlú lọ́nà ní àwọn igbó Òṣòmàlú lọ́nà Èkìtì gbogbo eré Èkìtì yẹn ló fọ́ dáadáa bọ̀tìgbó wálé ó máa ń sọ pé in fact ó ní kíní kòkó ẹ̀ sí Erégúrù náà ó fi yé mi pé akọ̀wé tó ń kọ́kọ́ gbà tó ń ṣe òun ni Agbọ́nléjìká akọ̀wé ẹ̀ tó kọ́kọ́ gbà yẹn ló wá di Ọwá Iléṣà ní between in the 60s. Bàbá Ọwá yẹn gan ló sọ fún mi fún rẹ̀ nígbà tí a gbé ní ọ̀nà yẹn tá a pàdé ní Ifẹ̀. Mo béèrè lọ́wọ́ bàbá mi ó dẹ̀ confam sórí yẹn. Now bàbá Ọ̀ṣọ́bù Tobatele tó bí mi oníṣòwò ni ó gbé Ògbómọ̀ṣọ́ so Ìgbòho ti tẹ́lẹ̀ kí tó lọ sóko Òṣòmàlú ló má wà lọ àdéjọ́ fi bọ̀t bíi 3 ló mú mi lọ sí Ògbómọ̀ṣọ́ so oko so màá sọ story màá fún ẹni déètì bá ti kó lóko tá a lọ sí Ògbómọ̀ṣọ́ so bàbá Tobatele ó fẹ́ ìyá tó bí mi màmá mi náà ń pè ní Raliatu Àbẹ̀kẹ́ Tobatele òun ni ọmọbìnrin tó jẹ́ dọ́tà bàbá Àràpàtẹ́ Sàrùmí of Iléṣà. Mi ò fún ní orúkọ oríkì ilé wa o bàbá mi náà wí tí wọ́n bá kí a ní ọmọ alágbàlá tó kòkó sáré wọn pé àtòrí àgbàlá ilé bàbá mi ó tóbi a ní ọmọ alágbàlá àtòkòkò sáré ọmọ arúgbìn ó bọ̀dìdẹ̀ ọmọ alàkàkà jẹrin sí láàfin ọmọ arúgbàbò ọmọ Tobatele ọmọ ọba àwa fi ara oríkì bàbá ẹ̀ náà mọ́ ayé ó fin lọ́rùn bí ọ̀kín
ọmọ olówó tẹ́ yọ bí ọjọ́ ìgbọ̀nrìngbọ̀n ẹni ọmọ tọ́ba tẹ́lẹ̀ ọmọ ọba so bí wọ́n ṣe kì í rè ní kíkì oríkì tọ́ba tẹ́lẹ̀ tún sì pọ̀ ìgbàmbáráyè máa fún ẹ níyẹn èyí tó ń bá ṣe kí ìyá mi ilé Sàrùmí àní àràpàtẹ Sàrùmí òkè ní bàbá òkúta gbàmígbàmí abojú mìgọ̀mìgọ̀ ìwà lòòsà bàbá àwọn àìná tó bá ṣe kí ilé àràpàtẹ rè ní. na bàbá mi Ọ̀ṣọ́bù àti màmá mi Rádíàtú Àbẹ̀kẹ́ Àtọ́bátẹ́lẹ̀ àwọn ló bí èmi Professor Joseph Taiwo Àtọ́bátẹ́lẹ̀ oríkì tèmi náà Àrẹ̀mú èmi ló bí Káyọ̀dé Jùmọ̀kẹ́ Kúnlé Folúṣọ́ Fọlábí Táyé àti Kẹ́hìndé àti Jùmọ̀kẹ́ Oníyìdé náà bí ọ̀rọ̀ ṣe rí nìyẹn mo wá fẹ́ fi tẹ́ lójú bí mo ṣe lo ilé ayé tèmi nísìnyí màá kàn fún ẹni ṣé kí àwọn déètì àti gbogbo bó ṣe wà. A bí mi ní April 7, 1937 ní Iléṣà. Mo bẹ̀rẹ̀ school ní 1943 ní ìletò kan in a village called Oko. Oko yẹn ni mo ti bẹ̀rẹ̀ school 1943 èmi àti brother mi Bàbá Ayọ̀ Olúsànyà Timothy Olúsànyà Àtọ́bátẹ́lẹ̀ tó wà ní Nàìjíríà nísìn Amẹ́ríkà lè èmi ti sọ̀rọ̀ ẹ̀. Ìgbà tí a bẹ̀rẹ̀ school 1943 ní Oko a bẹ̀rẹ̀ school Baptist Day School Oko àwa ní the first batch tó bẹ̀rẹ̀ school yẹn àmárùn la bẹ̀rẹ̀ sùkúrù lájọmọ school tó wà ń bẹ̀. Ẹ̀gbọ́n wa di tá a lọ́dún méjì gbó di 1945 abọ́sí standard 1 ìwé wa ti kọjá èyí tí wọ́n ní fan department lóko ní oyè wa transfer sí Èjìgbò Baptist Day School ní 1945 a wà ní bẹ́ẹ̀ láti January 1945 títí di April 1946 bàbá wa tún mú ó wá mú fòkó lóko bọ́ sí Ògbómọ̀ṣọ́. Èjìgbò yẹn náà ìgbẹ̀yìn ní ẹ̀gbọ́n wa ló mú wa lọ sí ibẹ̀ bàbá adé the late lawyer Ọbaṣọlá Àtọ́bátẹ́lẹ̀ torí 1945 yẹn lòun wà ní St. 1946 ló wọlé Ìṣà grammar school so 1946 April àti wà l'Ògbómọ̀ṣọ́ Methodist school yẹn ni mo ti ka primary títí di from 1946 to 1951 ìgbà mo wá kò ní result school yẹn ò dá 51 so mo ní láti lọ sí mo move sí another school Ògbómọ̀ṣọ́ LA school ibẹ̀ ni mo ti wá jáde St. in 1952 ibẹ̀ náà ni mo ti ṣe ìdánwò sí Iléṣà Grammar School so in 1953 mo wọ Iléṣà Grammar School on government scholarship as the best student ní entrance exam so ìgbà mo dé Iléṣà Grammar School ibẹ̀ ni mo ti wá jáde ní 57 tí mo wọ 1957 mo wá lọ sí UAC of Nigeria Limited mo join ní July 1957 July 1957 mi ò tí ì lò ju oṣù kan ní UAC ní UAC pè mí pé factory wọn tán ṣẹ̀ṣẹ̀ dálẹ̀ pẹ̀lú Western Regional Government tán pè ní Nigerian Plastics Factory wọ́n ní wọ́n recommend mi kí n lọ bẹ̀ wọ́n fẹ́ akọ̀wé tán máa train account clerk èmi ní the first trained account clerk of the Nigerian Plastic Factory mo wà ń bẹ̀ from July to December 1957 reason tí mo fi ìdí tí mo fi kó bẹ́ẹ̀ ni pé mo fẹ́ lọ sí university torí factory èmi ní clerk mo ń ṣiṣẹ́ ní látàárọ̀ di láti 7 a.m. to 3 a.m. 3 p.m. ló yẹ kúrò èmi àtàwọn òyìnbó ni so àwọn òyìnbó yẹn tó wà pẹ̀lú mi
wọ́n ń ṣiṣẹ́ gan ni wọ́n ní mo dẹ̀ láti balance àkáǹtì kí n tó kó mbẹ́ àkáǹtì yẹn ò ní balance títí bíi 6:30 torí pé bí mo ṣe ń ṣe èmi ni the only clerk náà máa gbé àwọn kinní wá láti àpòlùjì canning factory nkankan kinní là ń produce mbẹ́ cold water polyethylene tube for cold water system 3/4 normal gauge and so many gauges la lò ẹ̀nà ń produce mbẹ́ náà mo kó mbẹ́ ní December 1957 mo ní certificate tí mo fi kó mbẹ́ lọ́wọ́ mo wá wọ Nigerian P&T Post and Telegraph Department ní 1958 so bí wọ́n ti gbà mí nìbàdàn ni wọ́n transfer mi lọ sí Òṣogbo P&T Òṣogbo in 1958 mo wà ń bẹ̀ from April to October 1958 ní October 1958 ni wọ́n ní di young man tó lè ṣiṣẹ́ dáadáa tó lẹ́ni tó wà ń bẹ̀ wọ́n ní kò ṣiṣẹ́ dáadáa náà bá gbé mi lọ sí P&T department Ẹdẹ 9 miles from Òṣogbo ní October 1958 in October 1958 yẹn ni mo wà ń bẹ̀ from October 1958 to March 1961 mo wà ní P&T Ẹdẹ P&T Ẹdẹ yẹn ni wọ́n ti wá transfer mi lọ níṣẹ́ ti gbé mi lọ sí Iléṣà tó jẹ́ my hometown ní March 31 1961 mo wá wà ní P&T department that is post office Iléṣà from March 31 1961 to September 7 1961 as a postal officer and telegraphic in training. Now ibẹ̀ yẹn ni mo ti wá ní opportunity tí mo lọ sí ìlú òyìnbó tí mo lọ sí Russia ní October 1961 to July 1962 mo jẹ́ freshman ní Moscow State University and mo níbẹ̀ yẹn a máa ń pè ní preparatory faculty actually gbogbo nta àti téèyàn bá dé Russia wọn láti ṣe ó láti kọ́ èdè wọn kó ṣe gbogbo ẹ̀ ìyẹn náà fi pè ní preparatory faculty America á pè ní high school equivalency so equivalency high school Russia náà fún ní as class program for a year tá a ti ṣe maths English physics chemistry biology Russian language ó lè ṣe dáadáa ń bẹ̀ so wọ́n wá gbé mi lọ sí mo wá wọ State University of Kharkov ní Ukraine in Kharkov city of Ukraine nísìnyí ó ti di Ukraine Republic it's now known as Kharkov National University of Ukraine so ibẹ̀ yẹn ni mo wà from October 1960 from September 1962 to June 1968 Kharkov State University mo ti wá gba degree of Master of Science in Mathematics so in 1968 yẹn mo padà sí Nàìjíríà from October 19 mo kúrò ní Kharkov ní June 1968 ìgbà tí mo dé Nàìjíríà ní October 1968 torí pé mo lò bí 2 years lọ́dọ̀ ẹ̀gbọ́n mi ní London tí mo bá ń lọ lùdé so ìgbà mo dé October 1968 mo lucky mo get appointment sí University of Lagos as a lecturer so from 1968 to September 11 1970 I was a lecturer at the University of Lagos in Nigeria. In April 7 1969 I had the happy moment of my life. I got married to Miss Oluwayemisi Olutosin Atobatele and we are blessed with all our 5 children, Kayode, Jumoke, Kunle, Folusho, and Afolabi. On September 12, 1970, ni mo lọ sí September 11, 1970, mo lọ sí America. So from September 12, 1970 to June 1974, mo
mo attend the State University of New York at Stony Brook, which is now known as New York University. As Stony Brook University ní Long Island. So alumnus Stony Brook ni mí, alumnus of 1973 torí 1973 mo gba my second master's degree, which is MA in economics. In September 1974 to May 1975 mo shift position, mo lọ sí New School for Social Research, which is now known as New School University. University náà nígbà yẹn, where university yẹn start as University in Exile at the beginning of the 20th century. So ibẹ̀ ni mo wà. New School University mo wà ní láti September 12 àti September 1974 to May 1975. Actually mo enroll níbẹ̀ fún PhD ni. So ibẹ̀ náà ti wá New School University ní. Mommy, hey, hold on.